o ko la apa won enjoye laughter o won ni gbogbo ojo kewa ninu osu keje lojo ta bi e sile aye idi ni ni mo se ba en dupe fun eledumare oba to de si o mo la suwaju lo je fa won ko jaye ku ti lola eledumare wo ni de re yin mo la dodun bayi la rorogbo dodun la la osa dodun la romo bi tori ate o ibododun lo ma be o mo ni bodun ba wa kan bi ran pere ko a ma wo tutun wo wa le aye o jaye o mo lo di pere ku lo de toni iku ni be lo de mo ya fun o arun ni be lo de mo ya fun o atoshi atadanu mo ni ko ma genu gbe wo ran o apon be pore o apon be pore leyin jo ege eni okunrin ko lona to fowo gba ori mo oni bi ibadi aran o baja ya eni asi jale eni o oni ti kadun ayo ti wo sede igbare to wa n dun yin lola eledun mare ko ni tan me lojo gbajumo osere ni mo n pori re tan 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 kori je o pe nile mo lo ti ya nile awon baba to bi e lomo o iwa lomo egbe onisabi omo gbongbo akala ejo gogo ni yo omo kulodo to ti gbo iwe meji yesu won se pe ti kuloku fun to gba tade ediye gbora kun oyan fanda o omo ilaro omo ilaro eyin lo meyin lo nibu omo erin lo nibu e fo lo lona ni won pori ki awon baba to bi e lomo o eyin lomo pa kan la kan leyin jijo awon nile awon baba to bi yin lomo o ani won goke arafa ni meka eyin goke olumo le gba la 77 ni meka eyin mode ogun le gba la te eyin lomo o teni we go we go kinu ni o ma gbon nile yeyere ase isamodu asamodu se miran to bo tomo taiku tin se bale oro